dẹ̀ má dariwo là ń ṣe mí polongo ẹnu. Kọ́mọ aláṣọ má lo àkísà. Kọ́mọ ẹlẹ́ran má padà wá jẹ̀gúngún. Ènìyàn rò ènìyàn rò kó má ṣe lọ́rùn ọba. Ìgbà tó bá dọjọ́ kan ẹ̀rù, tó bá dọjọ́ kan àìrí, kí ló rò, kí ló sọ? Ẹ bá tiẹ̀ fìgẹ́ ṣẹ́gun ra iná, kẹ́ tó fi gán ọmọlàkejì àdánilóró. Ẹ rántí ọ̀la, ẹni rí nǹkan tó fẹ́ kú pẹ̀lú ọwọ́ ẹni tó ti sọnù. Pure water tútù rèé. Ẹ̀rù yọ mí Kó pure water. Pure water tútù rèé. ló jẹ́ ń fẹ́ Kó pure water. torí àtúbọ̀tán. Pure water tútù rèé. Cold pure water. Ó tutù ó wáyé. Pure water tútù rèé. Ó tutù ó wáyé. Yes, mélòó. Ṣé mo tọ́ fi ń pọ̀ fún ìfẹ́ mi ni? Abẹ́ ilẹ̀ ń jẹ́ pure-pure. Ṣebí Ilẹ̀ ń jẹ́ pure-pure ni. nígbà tí mò ń bọ̀ nísìn, ṣebí wọn náà ló ń sọ pé pure. Mo rò bóyá o fẹ́ ra pure water ni now. Ṣé ilẹ̀ ń jẹ́ pure-pure ni? Wọ́n mọ ìbẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run ládùúrù ni mo ṣe báyìí sọ̀rọ̀ sí. Bẹ̀rù Ọlọ́run kó má ti kékeré ẹ̀ forí gbègbè. Ṣé ọmọ èjì mi ṣètò yín mo ti kúrú ṣá? Wọ́n mọ ní pure water kó ṣì dànù dànù. Bí wọ́n mọ kékeré iná. Ó ga òkú iṣẹ́ ìjú ẹ̀. Ṣì dànù tá ló fẹ́ ra pure water. Pure-pure. Kékeré iná. Ó ga ọ̀. Ó ṣẹ́jú ẹ̀. Pure-pure ọmọ ní pure water máa lọ. Pure-pure. Láyé wá ẹ̀yìn. Ẹni ìtàn. Látara ọmọ lọ. Ayọ̀ọ́lá àbò kiri pure water. Pure water tó kiri lọ ń kọ́. Ọ̀rọ̀ kọ́ ni mo pọ́ kiri pure water. Lóòótọ́ ni mo lọ kiri pure water. Ṣùgbọ́n owó pure water yẹn wọ́n ti gbà lọ́wọ́ mi. Ẹni tí mi dẹ̀ gba pure water lọ́wọ́ ẹ̀ mo ò tí ì sanwó fún torí pé bíbẹ̀ ń pa mi nítorí ẹ̀ mo ṣe lọ kiri. Ebi yẹn lè máa pa eku nílé kan tó sọ yẹn. Orí ẹ̀ ti dàrú. Ní ẹ̀jẹ̀ ń sìn lánàá. Mi ò ṣe wẹ́rẹ́ wọ́n ní ọba bùgàrí bàbá ṣe wọ. Ó ti ń ṣí èrè, ó ti ń ya wèrè. Èmi kọ́ ni mo náà yẹ iṣẹ́ lọ síbi tó kú lọ náà. Èmi kọ́kọ́ ni mo pa bàbá ẹ̀. Orí ẹ̀ ti dàrú. Wọ́n ló ṣí ọmọ jáde jáde bí o ti pa ẹ́. Ebi ọ̀pá ẹyí à bàjẹ́. Ṣé ò ń jẹun? Ṣé ẹni tó mu gàrí tó fi ọmọ mú ṣé kò jẹun? Olébi ń pa ẹ́. Ebi yẹn dẹ̀ máa pa eku ni. Èmi kọ́ ni mo pa ìyá o. Èmi kọ́kọ́ ni mo pa bàbá ẹ̀. Orí ẹ̀ ti dàrú. Wọ́n ò ní jẹun lọ́sẹ̀ kan nínú ilé. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n ló ṣí ọmọ jáde jáde yìí. Aláyé bàjẹ́. Èmi mo kọ́ bá yí ẹ̀ ní abọ́ tí yá wèrè. Ṣé mo kọ́ bá yí ẹ̀ ni? Olóòjẹ látàrí. Ṣé kí ni kò ṣí mu gàrí ọ̀sẹ̀ kò jẹun? Omi ló ṣì máa mú gbẹ̀yà yí ẹ. Orí ẹ̀ ti dàrú. Wọ́n tí bá tún padà wá báyìí níbà. Láyé ìtàyé ẹ̀. Aláyé òṣì. Aláyé burúkú. Ọjọ́ tó wáyé láyé bàjẹ́. Ló ṣì orí burúkú ọ̀run.
bí mi ní kò sí. Mi ò máa rẹ́ ni mo lè sọ. Ọlọ́wọ́ pẹ́ ní tọ́jú mi kí ló lè tẹ́sí mi láyé. Ẹ̀yà ẹ̀kọ́. Dárí mi kò jẹ́ tó kọ́kọ́ jẹ́ tó mú mi lé. Ẹnà máa dúró ní ìyá àti bàbá mú. Ẹ̀yìn kọ́kọ́ nù ẹ̀. Dárí wá. Èyí mọ́ mi náà mú dàgbọ́. Bóyá kúkúrú ní àbí kíkà. Báwo láyé mi ṣe ní báyìí lọ? Ọlọ́run ara mi lọ́wọ́. Kí ni ìrìnlẹ̀ yẹ́yẹ́ kílẹ̀ náà fòkun sí mi? Ìyá yìí ti pọ̀ jù. Àti ìjà àti mú ìnira ló pọ̀ sí Ọlọ́run dání. Tani mo jẹ́ ẹ̀jẹ̀ tó dání? Ẹja lóko, ẹ̀yà bí a wá yá gbọ́ngbò. Báwo ni? Mú mi mọ̀. Gbogbo tí mò ń bá ìsìláàmù jẹ ìjọ kí ló ṣe tèmi ṣé gbogbo yín táwọn mi ń fi àjẹ tó ń máa tètè tó ń fọṣọ tó ń dáná tó bá máa tètè ṣé yẹn ló pè é ní ṣé tèmi wò ó sórí tó bá fi lè gbà fún mi máa gbé ẹ̀ṣọ́ àbáyé Ọlọ́run ṣé pé àwọn kan tó bá kọ́kọ́ rí ẹ̀gbọ́n máa kọ́kọ́ pé ṣé ẹni tán táwọn nílé yìí ṣé tèmi kò gbà fún mi lẹ́ẹ̀kan máa sáré gbé ogun bí tó ti dì tó ti wọ kílọ̀sì ni tó ti wọ kí story tó ti wọ kó story máa gbé ẹ̀jẹ̀ gbogbo ẹ̀ Ọlọ́run ṣé tèmi náà ní ìgbà tí wọ́n ń ṣe ẹ̀ wọ́n mi yẹn kọ́ àwọn àbúrò yẹn kọ́ ti yẹ kí n ṣe gbogbo ẹni mímọ̀ lọ́rùn fún tí ẹ̀ bá mi sọ tí ó dùn lẹ́nu kí ló ṣẹlẹ̀ kí ló lẹ́nu tí ó kí lè sọ kí ló ṣẹlẹ̀ kí ló gbogbo àwọn obìnrin tẹ máa ń gbé wá gbogbo ẹ máa ń gbé dúdú tẹ̀ ń gbé pupa tẹ̀ ń gbé kúkúrú tẹ̀ ń gbé gígùn ṣé àwọn èèyàn tó yóò ṣe wá jẹ́ kí ìlú kókó mọ́ kí ló ṣẹlẹ̀. ẹni ṣe ló ń ṣe ẹ lójú fojú sọ para sọ fún mi ṣé báwọn ọmọ mi ṣe máa ṣe tẹ tó pè é ní a ní kó ṣe tèmi tó rí bí mo ṣe máa ń ọ̀dà oúnjẹ ọ̀dà everything wọlé ni ṣé kò wẹ́ pọ̀ náà máa jẹ́ kristu ni. ẹgbẹ́ mo ṣe sàn kí lẹ́ sọ tí kò dùn lẹ́nu ní ẹgbẹ́ mo burú tàn ẹ wo ẹ fi mílẹ̀ jẹ́ kí n máa mú gàrí mi gàrí tí mo mọ̀ pè mí. kí ló ń ṣe ẹ ṣé gbogbo bóyá máa ń fọṣọ tó kò máa kájọ síta tó máa ń tìyà jẹ yẹn ṣé ṣé yẹn ló pè é ni mo kò máa rí ẹ tó máa pọn mi látàrọ ọ̀dálẹ̀ ó máa ń fọwọ́ gbá wọn aṣọ àkúrè. ewé dídí ẹgbẹ́ mi ò ṣe ní sàn dáa wọ́n ní pé mò ń ṣe dandan ṣe bẹ́ẹ̀ bá èyí jẹ́ ẹ wo ìwé mi ló jẹ mí ló má bá mi sọ̀rọ̀ tí ò rárá kí ló ṣẹlẹ̀ kí ló dé. a ní pé ká gbé ẹ̀jọ̀ àbáyé sí oúnjẹ ní kékeré. ìyẹn lẹ̀ tó bá ṣe tèmi ṣé wò ó rí bí mo ṣe máa ń jẹun ni ṣé ò rí bí mo ṣe máa ń ọ́dà ìtú ìwọlé ni kí ló ń ṣe ẹ̀ ó ṣe tèmi kò gbé ẹ̀jọ̀ àbáyé káwọn ọmọ mi ẹ̀gbọ́n rí pé láìfẹ́ ti change jẹ́ pé àwọn kan máa rí ẹ̀gbọ́n pé ṣé ẹni tọ̀tà wọn lélẹ̀ ọmọ àwọn kan fẹ́ wú ẹ̀gbọ́n wọn ní bó ṣe máa wù. ẹ jẹ́ pé mo ṣe sàn jáde kí ló ń ṣe yín adé ń bá yín sọ ẹ̀dẹ̀ ń ṣe ẹ̀dẹ̀ mọ̀ kí ló ṣẹlẹ̀ kí ló dé mo ní mò ń ṣiṣẹ́ dandan ẹ wò gàrí tí mo mú ó pè mí sílẹ̀ mo ń jẹ́ ẹ jẹ́ kí n máa sanra sínú ìyà kí n máa wà sínú ìyà ẹ ṣe é fílẹ̀ bẹ́ẹ̀ ó pè mí ó tẹ́ mi lọ́rùn ẹ kórí burúkú lẹ́ ń títí ẹ̀ fi jóná kó ní kó náà mọ̀ ti fa ẹ jọ. ẹnì tàn wo lẹ kó wọ ẹnu ọkọ kí ló ń ṣe ṣé ò rí mi ni kí ló ń ṣe ẹ máa tọ́jú ẹ Ọlọ́run máa tọ́jú ẹ fọ́ sí tèmi. nígbà pé nǹkan ti ń jẹun lórí yá. báwo ni ìbílẹ̀ wa mo ti wo yín bẹ́ẹ̀ mo máa mẹ́sàá dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n dájú tọ́nú wa pariwo lórí burúkú ní báyìí níjà dó mọ mi bàbá ẹ̀gbọ́n bàbá yín burúkú rádaràda yẹn tẹ́gbẹ́ fake life ló ń lò gbogbo owó bàbá yín ló ń ná kiri ẹjọ́ kì í sọ lẹ́nu orí wọn burú ó tó máa lo fake life orí burúkú kiri mi ò rojọ́ mò ń bọ̀ fẹ́ lọ bá wọn mi ò tí ì dé ìwọ ò tí ì pọn mi náà tán látàárọ̀ aláyé wa ìṣòṣì bẹ̀rẹ̀ aṣẹ́wó nígbà pé iṣẹ́ òwèrè tí wọ́n rẹ́ ló máa jẹ́ kiri aláyé wa mi
aláyé rádaràdà aláyé òfò aláyé ọdẹ òpònú àfikún máa wé gèlè wèrè méjì mẹ́rin tó ń ṣọpọ́ lọ́wọ́ olóṣì olórí burúkú bàbá ìkọ́nà pọ̀ mí síbẹ̀ fún mi tí bá máa padà dé tí bàbá pọ̀ mí mẹ́ta wọ́n á ṣe ayé ẹ̀ mọ̀ fún ẹ gbogbo ojú mẹ́ta ẹni kankan tí bá wọn padà dé sí mi bá bọ́ níbẹ̀ wọ́n á ṣì ẹ̀ mọ̀ wọ́n sọ tán wọ́n ní bóyá wọn ló pa bàbá wọn ayé gbogbo yìí máa bàjẹ́ ni ẹ ṣì èrè wọ́n lọ́ bá gbọ́ bàbá ayé yà bàjẹ́ lónìí. Tèmi ayọ̀ ṣé wà lẹ́wù yìí ẹ̀gbọ́n yín ló máa kọrin ló máa fọṣọ ló máa ṣiṣẹ́ ilé ẹ̀yin jókòó sí ẹ̀rọ ọjọ́ òṣì ẹ̀ fẹ́ yín. láti àwọn àbúrò àwọn òní nípa ṣe wà dá ẹ gbà mí. ṣé àǹtí ẹni ìtàn tó wá kọ̀ǹpléènì fún ọ ìdílé tó wá mọ mú lára ti ṣe báyìí tó dìgbà omi jẹjẹ tó pé fóònù pé sórí tó fa tiẹ̀ lọ́wọ́. ẹ kò dùn. Èmi àti yóò sí ibẹ̀ ò ṣe ti gbọ́ èmi àti yóò sí ẹ̀yìn tí bá kú yín. ọ̀rẹ́ mi báwo wá ní iṣẹ́ tí a ṣe ṣó yẹ ṣá. Ó kúkú yé mi. Ó yé mi náà mi tẹ̀lé sọ fún mi tí padà gba scholarship yẹn o mi tún padà gbà gbogbo àwọn owó iṣẹ́ tí mo fúnra mi ṣe náà ni mo fi gbà. Èmi náà kúkú gbà Ọlọ́run jẹ́ kó bọ́ sí. Ọ̀rẹ́ mi ti ẹ̀ rántí kọ̀ọ̀kan. A kò fẹ́ràn oníwọ̀ yóò dàrún bí o bá sì dàrún ta ni yóò bá ọ gbé. Ọ̀rẹ́ mi kí láǹfààní òkúta níbi tó ti ń gúṣu lódó, kí láǹfààní ìyẹ̀pẹ̀ níbi tó ti ń ṣẹ́ ògì. Ọ̀rẹ́ mi ṣé ìwọ rí pé gbogbo nǹkan tó ń ṣe wọ́n fi à ń jẹ ni. Ọ̀rẹ́ mi ò dé sá kúrò nílé. ọ̀rẹ́ mi ṣé o mọ̀ pé adùn ló máa ń gbẹ̀yìn ewúro ni kò sí bí ọjọ́ kan ṣe lè gùn tó ọjọ́ méjì ó sàn ju ọjọ́ kan lọ. ọ̀rẹ́ mi ṣorí kò sí bí sọ́mọ̀ ṣe lè dúdú tó funfun díẹ̀ báyìí ó sì máa wà níbẹ̀ àti wípé kò sí bí òkùnkùn ṣe lè ṣú bírímù tó ìmọ́lẹ̀ sì máa tàn. ọ̀rẹ́ mi apẹ́ kó tó jẹun kò ní jẹ̀bàjẹ́. Ọ̀rẹ́ mi bí ò bá gbọ́ tèmi ó gbọ́ tiẹ̀ àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ á dòdò. lẹ́yìn tán mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ tọ́jú àwọn àbúrò rẹ̀ o àwọn ìyàwó mi ò sọ búburú nípa ẹ o jẹ́ ọmọ gidi o bí mo ṣe ń lọ sí tí wọ́n máa dé má jẹ́ kí gbọ́ kan fọjọ́ ẹ̀sùn mi o bó ṣe ń ṣe ó dẹ̀ máa kàwé ẹ̀ mọ̀ pé ò ní ìyá àwọn ìyàwó mi ibi tó bá rán ẹ tó bá ní kò ṣe ni kò ṣe o tọ́jú àwọn àbúrò rẹ̀ o má jà o ṣó ti gbọ́ ó wà yẹ kí ẹ máa fi ránṣẹ́ àti pocket money ẹ ṣùgbọ́n mo fẹ́ máa lọ gbé báàgì mi fún mi má wọrí mi ní pẹ́ iṣẹ́ yìí just 2 months náà la kò máa lò that's my baby go take care anytime ọmọ dáadáa. tó bá dọjọ́ kan àìrí kí ló rò kí ló sọ ẹ bá tiẹ̀ fìgẹ́ ṣẹ́gun ra iná kẹ́ tó fi gán mọ́làkejì àdánilóró ẹ rántí ọ̀la ẹni rí nǹkan tó fẹ́ kú pẹ̀lú Iye mi ọ̀rẹ́ mi láti ẹni kan tí mo fẹ́ sọ fún ẹ. Kí ló máa ń ṣàwọn àbúrò ẹ̀yẹn náà? Àwọn àbúrò ẹ̀yẹn wọ́n bàjẹ́ o. Wọ́n ti bàjẹ́ jù. Wọn ò dúró kíláàsì, jóńgù ló máa ń dúró sí.
Ó ṣáà máa wọ sí ẹ̀ wọ́n máa ṣe nìyẹn. Nílé ìsìn lójú àwọn òbí wọn, wọ́n máa rò bá àwọn nìkan lọ́dà àjà àwọn lọ́mọ̀wé jù ẹnìkan ò mọ̀wé kò ṣe kò mọ̀. Ṣáà rọra fi wọ́n lẹ̀. A ní mo ti tún gbọ́ nǹkan. Ó ní pé wípé ìkan nínú àwọn àbúrò ẹ̀ ló ṣẹ́yún. Ọ̀ Ayọ̀mídé ló ń sọ yẹn. Bọ́ọ̀lù ìyá ẹ̀ ló ṣẹ́yún sí. Ó gbẹnu tán. Ṣáà rọra fi wọ́n lẹ̀, ó wà lára oúnjẹ nígbà wọn. Ó gbẹnu tán. Bọ́lá tí wọ́n ṣe nìyẹn. Lójú wọn sìn, ìwọ lọmọ tó dáa, ìwọ ló bàjẹ́ lójú wọn, ìwọ ló máa ń rẹ́rìn àràkà lójú wọn. Láìkẹ́ mọ̀ pé ọmọ wọn ló ń ṣe ìtọ́jú. Wọ́n fúnlẹ̀ ló wàhálà tí wọ́n nìyẹn. Ok, owó tí mo fẹ́ ń kọ́ báwo ni ṣé yẹ kù? Torí owó yẹn àjọ tá à ń dá ṣọ́ọ̀ṣì wa mo fi kù fún yín. Ake o, ẹ̀san ake. Mo ní ake o, ẹ̀san ake. Àṣegbé kan ò sí, ọ̀tá fà sókè tó ijó borí, tó ṣe bàbá ẹ̀ oró. Àṣegbé kan ò sí, ẹ̀san ake.